Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos in the comment sections. Please, no derogatory comments. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. And I will supervise this, and my people, my family will help us supervise this, so that Onini wala kankan. And this is just kofile to Liam mara property fún èmi ke ò ní stop láti máa fún ní anything. Mi ní stop láti máa fún wọn bá gbé orúkọ mi kẹ́ máa kígbe ìní dá yín lóhùn bá bú mi ìní. Ṣé ti gbọ́ ara tí ń fún ẹjọ́, what is ara tí ń fún in English? What is ara tí ń fún in English? She has been suspecting herself. She has started suspecting herself. Shey you understand? If you are telling the truth, you don't need to suspect yourself. You don't need to be suspicious that abi people wey sabi my story, people wey sabi me say no be say I get 15 plots of land, abi that then they hear me. Shey you understand? She started that suspicious strategy. Down bá máa ṣe kí ìní dáhùn lè ní kí n má fún èèyàn tí wọ́n ní kí n fún ní nǹkan. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Do you hear that? Do you hear that? Okay, let me reverse it again. Liam máa ra property fún èmi ke ò ní stop láti máa fún ní anything. Mi ní stop láti máa fún wọn bá gbé orúkọ mi kẹ́ máa kígbe ìní dá yín lóhùn bá bú mi ìní dáhùn bá máa ṣe kí ìní dáhùn lè ní kí n má fún èèyàn tí wọ́n ní kí n fún ní nǹkan. Ṣé ti gbọ́? She has exposed herself. And even when she wanted to say it, ó kọ lẹ́nu. Should I say it like that? Let me say it. Kò ṣe mi mo ní. Let me kuku be truthful. Wọn ò ní sọ wípé mi ò ní má fẹ́ ni tí wọ́n sọ wípé kí n fún ní nǹkan, mi ò ní má fún. Now, wait o. So that kò ní ní wàhálà kankan. And this is just kò filẹ̀ torí Liam máa ra property fún èmi ke ò ní stop láti máa fún ní anything. Mi ní stop láti máa fún wọn bá gbé orúkọ mi kẹ́ máa kígbe ìní dá yín lóhùn bá bú mi ìní dáhùn bá máa ṣe kí ìní dáhùn lè ní kí n má fún èèyàn tí wọ́n ní kí n fún ní nǹkan. Lè sọ bẹ́ẹ̀ fún mi pé kí n jí. Ṣé ti rí Múyìwá, ordinary Múyìwá, Ngbeke, feeling funky, ordinary Múyìwá, ìwọ tí wọ́n ránṣẹ́. They asked you to give somebody a plot of land. You now came on social media. You are now saying it as if you were the one that owned that land, that you even have 15 plots of land. Ṣé kò ń ṣe ọbọ olórí burúkú kan ló fi plot of land rún ẹ? Ojú abẹ kìtẹ̀ lórúkọ ẹ̀ gan-an. Why Lekki? Yes, who sent you? Why Lekki? You own 15 plots of land in Lekki. O ti rí mùmú, jẹ́ n pàtẹ́wọ́ fún ẹ. O ti rí mùmú. Kádíjà, o ti rí mùmú àbí? Ta ló fi ṣẹ́run ẹ? Ta ló fi plot of land rún ẹ? Sorry, you casted yourself. And you were even trying to feel funky. You were trying to feel
of the world. You were now intimidating us that we don't have 15 plots of land. Even one plot of land in Lekki, you are intimidating us. You see? Finally, you casted yourself. Choripoti cast. You see say you don't cast, you casted yourself. Choripo cast, gbogbo yẹn máa bọ̀ ń bí. Ipa tó ń pajá ló máa pa gbogbo yín. Ipa tó ń pajá òun ló máa pa gbogbo yín. Ẹ̀yin wèrè, ẹ̀yin olè gbangba. I will sell plot of land for 500 million. I will fi ṣẹjọ́. Orí yín ti burú, ẹ ti ṣìrè. Ẹ̀yin olórí burúkú ilé olóòní 15 plots of land sí Lekki. Olóṣì. Ẹ o, the intimidation will start now. She will start abusing those people that cannot even buy one plot of land in Lekki. Let's continue. Kí wọ́n ní kí n fún èèyàn ní nǹkan, kò sẹ́ni tó lè stop mi. Ẹ̀yin náà. Ó ti gbàgbé. Fún èmi gan ò ní stop láti máa fún ní anything. Mi ní stop láti máa fún ẹ. Wọ́n bá gbé orúkọ mi kẹ́ ẹ máa kígbe ìní dá yín lóhùn. Ẹ bá bú mi, ìní dáhùn. Ẹ bá máa ṣe kí ìní dáhùn. Ẹ lè ní kí n má fún èèyàn tí wọ́n ní kí n fún ní nǹkan. Ẹ lè sọ bẹ́ẹ̀ fún mi pé kí n jí kí wọ́n ní kí n fún èèyàn ní nǹkan, kò sẹ́ni tó lè stop mi. Ẹ̀yin náà. Chetiri, and she still repeated it. Wípé wọ́n ní they said I should give somebody something. Okay, to those people that does not understand English, Yoruba, sorry. You see this woman na one of those agents wey they send, they give Wunmi something. Baba Liam wey confirm no know him name. Yes, I no know Baba Liam name, but I know say dem talk say na one kind rich man so na him born Liam. Shey you understand? Now this woman happen to be that Baba Liam agent. Na she be messenger of love wey dem dey send, dey give Wunmi something. This woman come online. She come online in case, you know why she come online? You know why she can't talk am outside? In case if una see say Wunmi dey build house for Lekki, in case if maybe any of the justice for Mohbad team go accidentally see Wunmi for uncompleted building wey be say dem dey build dey go, shey you understand? Maybe that person come use style ask those workers say who dey build house for here? Meanwhile the person don see Wunmi o, but the person go come corner go ask those workers say who dey build house? Say and the house is fine o. Maybe that worker go come point to Wunmi say madam get am. Shey you understand? In case if such thing happen, this woman think say she smart. She think say she smart. She come quickly come outside say na me o. You know say as she don pass the message wey all of us don lis ten to am, wey we don think say na she be the billionaire. Na she be the billionaire wey gift Wunmi land and she still come build am. We go think say na true, say na she. As she dey tell us say he wan build house for Wunmi, say make Wunmi o, you sell those that Mohbad property wey you dey cry for social media, say you wan inherit, so say make you leave all those property. Even Liam, make Liam leave the property, just leave am for them. Make Aloba people, make dem share am. Now I come clap for her, say thank you. Yes, you go. We no go give am shingbai because she no entitled to am. So she got to say he get 15 plots of land for that Lekki. Say in fact the land wey she wan give am, e dey near her own house. As she dey build her own, she go dey build Wunmi also own too, so that everything go come dey sengemenge. Shey you understand? So that Wunmi no go dey think say so she just follow Mohbad empty-handed and she just go. As she go na she come back. She say no, nothing like that. Me, I go give you one plot of land because I get 15 plots
of land. Now she come outside, come do the public service announcement so that tomorrow if you see Wunmi wey dey build mansion, you no go cry come outside say Wunmi don carry Mohbad money o, shey you understand. This woman, thank you ma, eshe ma, as this woman come outside come tell us on the same spot she cast herself. Ask me how she take cast herself. She don forget. You know say it is good make you dey talk truth. If dem wake you up like this, make you come, dem go still twist your head, ask some similar question. That thing wey you talk, you go still repeat am. But liars, dem go lie like this, dem go wan use another lie cover am. Na it happen to this woman. This woman, the same spot. Eshe ma, thank you ma. Thank you ma. On the same spot, she don forget say she thought say na she get land. She come talk say, shey if person send you errand, you no go deliver the message. Then if person say okay, o give person something, I just explain am. If person use something send you give person, you no go give the person. And now say no amount of intimidation wey una go do, say me I go give am. Shey you understand? Ma play am so that you go understand. Na that is explanation, na be that. And this is just irọ́ kò filẹ̀ torí Liam máa ra property fún èmi gan ò ní stop láti máa fún ní anything. Mi ní stop láti máa fún ẹ wọn bá gbé orúkọ mi kẹ́ ẹ máa kígbe ìní dá yín lóhùn, ẹ bá bú mi ìní dáhùn, ẹ bá máa ṣe kí ìní dáhùn, ẹ lè ní kí n má fún èèyàn tí wọ́n ní kí n fún ní nǹkan. You see, that means say no amount of intimidation una no go fit stop me make I no deliver wetin dem you send me. That's the best thing. Say una intimidation no go fit stop me say make I no deliver wetin dem you send me give person wey dem say make I give. And she still repeat am again. She don forget. She cast herself. That means say if una see say Wunmi dey build house tomorrow, na Baba Liam na him give am that house. Abeg, put am for your left hand. Na Baba Liam na him give am the house, the land, everything. And na that Baba Liam na him go build am. Forget say this one come outside, come dey lie. Saying dey lie, he don cast himself. I mean herself. She cast herself. Okay? So. Lè sọ bẹ́ẹ̀ fún mi pé kí n jí kí wọ́n á ní kí n fún èèyàn ní nǹkan, kò sẹ́ni tó lè stop mi. Ẹ̀yin náà lè fún ẹni tó bá wù yín ní nǹkan. Ẹni tó wù yín ní nǹkan ẹ ti fún. Èmi náà fẹ́ máa fún ẹni tó wù mí ní nǹkan. Kò yẹ kó sí problem nínú yẹn. You see how she dey contradict herself? They say make I use something. They say make I give person something. I go give am. Even me sef, I wan dey give person something. What is that? She still went back to the first paragraph. Shey you understand? Una no fit stop me, I no dey give person something. Kadija onírayé ó ṣojú rẹ́súrẹ́sú òpùrọ́ àtúrọ́ tàbí ṣebí was it not last year that this woman came out and she was crying? She was crying because of the nasty something that she said. Was it against Mohbad or against Kini? That she was crying. She was regretting what she said. Kadija tí tó agbẹnusọ fún Baba Liam. Agbẹnusọ fún Baba Liam. She cast herself. She cast herself. Baba Liam dey use Baba Liam send am errand say make you know say she first talk say
I go dey say me go dey supervise am. My family at home go dey supervise am. Who be your family at home wey go dey supervise am? Somebody tell me yesterday say this woman na from Igboora she take marry. Abeg, me I no know. I no know. I no know am. I no know anything. Wetin me no know, I no dey talk am. I no dey speculate for person matter. If I no know you, if I no know or may I hear your voice, I no go talk. I no fit talk wetin you thinking like poor person. See how you analyze talk. Can you all leave these people case? Were advogue Oloshi. Get out, were. ẹ bá fẹ́ kó di pọ́blẹ́mù pé ẹ fẹ́ máa rojọ́ mi ká mi ò gbọ́ nǹkan kan mi ò gbọ́ nǹkan kan. I'm telling you mi kì í gbọ́ anything nǹkan kan ò kì í dùn mí èébú kankan ẹ bá pè mí lórí ibú ẹ bá pè mí lólóṣì. Nobody will pay you olórí ibú. Nobody go call you olórí ibú. Who wan call you olórí ibú? If to say you are sincere, if you are truthful, if you are fair, if you no be lie, nobody go call you olórí ibú. Na you get your money and your conscience go dey beat, dey tell you say well done, you don do well. Na you get your money. But no be you get money then use something send you errand. You come dey claim am say na you get am. Your matter just be like driver wey dem say make carry motor go car wash, go wash. Because na you dey drive the car, you come dey post like say na you get car. Shey na you get car? Person wey use land send you errand to Wunmi, e dey in house. You come online, come dey do like say because we no get government, dem suppose to go peruse your account. Dem suppose to touchlight your account. If dem wan because confirm she no get one plot of land for Lekki, na jealousy go kpai enemy. Because she no get money. Hey, shut up. You guys are laundry money. You are laundry Mohbad's money anyhow. Una dey craze. Ẹ̀yin olè burúkú yìí. Ẹ̀yin olè gbangba. Come on social media. What's our own business if you want give out the whole Lagos state? Must you come online to announce it? Must you do special announcement for because people wey be say you go see she still dey intimidate people wey be say they no get land, their mama no sabi work, their mama lazy, their mama no fit work when she dey her youthful age so that she go leave property for her children. Im mama like this, im mama work, e get money, billionaire pikin, im mama, im parents work for am. As I dey so listen. Bá ní kò sí kò lè get to me. I will keep giving her any portion of something. Tí bá rí kó ti wà lọ́wọ́ mi, màá máa fún Wùmí bẹ́ẹ̀. Títí tọ́lọ́wọ́ fi yọ kúrò nínú ogun tó tọ́lọ́wọ́ kò sí. Títí. Thank you very much, everybody. You understand? Thank you. We actually doing the business. We actually mean the business. That's the token from me. You understand? We actually mean the business. Whether I am still interested. I'm still saying it. I'm still interested in marrying Wunmi for my son. I'm still much interested. Yeah, I'm still much interested in marrying Wunmi for my son. Yeah. So Cry River, Ekigbe, Echegbogbẹ, kò kàn mí. Bẹ́ẹ̀ni ṣe ń rí yàtọ̀ sí bí wọ́n ṣe ń rí. And we see things in a different form. You have kini opinion to your nǹkan tó bá wù tó bá feel, and that is the way I feel about it. Wọ́n lè máa rí bí èèyàn tí ò dáa. Èmi ò rí Wùmí bí èèyàn tí ò dáa. So, they lè change thinking me about her. You understand? So ẹ kígbe Wùmí, ẹ lọ sí live, pọ̀ lórí ẹ̀.
it does not get to me. And for those people that are saying, you cannot know what I do for a living. Who ask you? Shut up. It's from my story. Tales by Moonlight. Ó ti fẹ́ bẹ̀rẹ̀. Ọmọ ní ta ló bí ẹ́? Who ask you? Who ask you? Ọmọ oníbi níran yẹn táwọn ayé bá wọnú láìfù ẹ lọ sìn tán bá lọ gbé gbogbo ìgbésí ayé ẹ wá fún mi sìn wàá máa pariwo pé kíní kan mind your business is my family what kill Mohbad is that what kill Mohbad that you know my parents you know my mother tá bá gbé fọ́tò ìyá ẹ wá síbí báyìí sí ẹ mind your business is that what kill Mohbad ṣé ìyá mi ló pa Mohbad ni ṣé kíní kan you see now ṣé you see nobody enter her family you go see now she enter in family. If people wey be say dem know am go bring im family come comfortable now come dey post im family come dey talk now una go talk say mind your business shey na him kill Mohbad kinikan I know im family before. No be say make people enter im family that's why she bring her family come outside. Ẹ máa gbọ́ o intimidation ti fẹ́ bẹ̀rẹ̀ o ẹnu já wáyà. Làwa ti ní property ti wà nílẹ̀ fún mi fún látọ̀dọ̀ dádì láìwò ẹ̀ pọ̀ lórí ẹ̀ it does not get to me. And for those people that are saying you cannot know what I do for a living ọmọ oníbìnrin ni mí. Kí àwa tó dàgbà làwa ti ní property ti wà nílẹ̀ fún mi fún látọ̀dọ̀ dádì mi èmi jogún bá ọlá lé ni ṣó ti yẹ o lè fẹ́ máa sick o máa ní problem pé what do I do àti ọ̀yẹ́ tí ààrẹ bá ti pé 50 tí bá sì ń dààmú ti ṣiṣẹ́ ọlọ́run gbàdúrà ẹni tí ń dààmú sọgbọ́ tó ń bèrè iṣẹ́ tí mo bá ń ṣe ìyá rẹ bá ń dààmú lè sì ti ṣiṣẹ́ tí ń ṣe kàràkàrà at 50 ṣó ti yọ ọlọ́run gbàdúrà dáa rẹ. Ẹni ọlọ́run bá gbàdúrà òtún ní máa wo kò tí ń pé 50 tí ó tún wá máa ṣe pé iṣẹ́ wo ni mò ń ṣe aláàbùrọ̀dù sọgbọ́ ọlọ́run ìgbàdúrà rẹ wọ́n náà get to that place you understand ọlọ́run ní jẹ́ ń ṣiṣẹ́ kí n máa ṣiṣẹ́ ní èjì yìí bí alákúra bí wèrè ọlọ́run ní ṣèmi bẹ́ẹ̀ ìwọ lè tọrọ rẹ̀ èmi ò tọrọ rẹ̀ ọ̀ lè máa ń tí mò ń ṣe tí mo fi ń rówó ọ̀ lè mọ̀ ọkàn máa ké náà láì ní ọmọ kígbe. Shut up ó ju drug tó ń gbé ni ṣé ò gbé drug ṣé wọn náà ò gbé powder olóṣì ṣé ò gbé powder ò gbé powder wọn ò máa fi powder ran ẹ níṣẹ́ olóṣì wọ́n ní 4 children for 3 fathers ṣó ló ń fi ọmọ ẹ ṣe wọ́n ní pé show me your friend and I will tell you who you are like Wumi like Khadija like Wumi like Ojuabelawa. How can you give birth to 4 children for 3 fathers? You will make if you are dating a rich man, you will make sure you get pregnant for that man so that you will use that child to inherit that man's property. Tó bá ti inherit ẹ̀ wá tún kó kúrò bẹ́ẹ̀ ó tún lọ síbòmí nìyẹn. Ìgídá ẹyẹ fò ó jogún ológun tán ó wá sí online ó wá ń brag àbí ó intimidate àwọn tẹ́ pé wọ́n manage àbí. Ẹni ọlọ́run bá gbàdúrà òtún ní máa wo kò tí ń pé 50 tí ó tún wá máa ṣe pé iṣẹ́ wo ni mò ń ṣe aláàbùrọ̀dù sọgbọ́ ọlọ́run ìgbàdúrà rẹ wọ́n náà get to that place you understand ọlọ́run ní jẹ́ ń ṣiṣẹ́ kí n máa ṣiṣẹ́ ní èjì yìí bí alákúra bí wèrè ọlọ́run ní ṣèmi bẹ́ẹ̀ ìwọ lè tọrọ rẹ̀ èmi ò tọrọ rẹ̀ ọ̀ lè máa ń tí mò ń ṣe tí mo fi ń rówó ọ̀ lè mọ̀ ọkàn máa ké náà láì ní ọmọ kígbe pé kí ni ṣe ìbọ́dọ̀ ti rówó ó lè ní ọ̀ lè rí fámìlì mi ò lè bá wa nínú níwùsì àmúkan ọmọkàrí
láyé wa níjọ́ tá a ti dáyé. You cannot see you can't even see us nínú ká máa trend negatively. In tá a máa ń ṣe lọ́dọ̀ wa ni àdúrà làwa máa ń ṣe. Ọmọ aládùúà ni mí, kò dẹ̀ sí ẹni tó lè dá wa mú when it comes to prayer. So ẹ lọ múra dáadáa. Ọmọ aládùúà ni mí, bàbá tó bí mi àdúrà ló ṣe tó fi jáde láyé. O dẹ̀ ẹ lè dá mi mú nípa àdúrà. Ẹ lè dá mi mú ní pé kẹ́ máa ké ká o. But when it comes to àdúrà, ẹ máa gbọ́, ṣé eléyìí fẹ́ sọ fún wa nísìnyí pé àwọn aládùúrà kí ni bàbá tiẹ̀, bàbá ẹ, bàbá tó bí bàbá ẹ, kí ló fi tẹ́lẹ̀ àdúrà ẹ? Olóṣì, ẹnu ìní, ẹnu jáwáyà, ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀. No, which àdúrà? Ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀. O lè ní ẹ, o máa ń gbé powder. Yes or no? O ń gbé powder àbó gbé powder? O ń gbé powder àbó gbé powder? Onírọ́ ni ẹ́, olòṣì. Ó ṣojú rẹ́súrẹ́sú òṣì. O ń gbé powder. Nonsense. Béèrè mi dáadáa. Go and Google about Hussaini's family. Wọ́n sọ fún ọ pé àdúrà náà fi tọ́ wa, àdúrà náà fi bí wa, àtọ̀ wòlíì ni wa, ẹ lè dá wa mú. And I'm giving her more. Ta ló ń bẹ́lẹ̀ ìjà? Ta ló ń bẹ ìjà? Look at this woman o. Ìwọ nìkan ló wá tó ló fẹ́ fún Wùmí ní plot of land. Ó tún ń bá rẹ̀ jà. Ṣé wọ́n fi ṣe ẹni? Ṣé kìí ṣe ìdì? Ṣé kìí ṣe ìdì? Ojú abẹ ṣé kìí ṣe ìdì? Ṣé kìí ṣe ìdì? Ó ń bá rẹ̀ jà. Ìwọ nìkan ló wá sórí platform tèmi. Ó ló fẹ́ fún Wùmí ní plot of land. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin Múyìwá aláyé bàjẹ́, ẹ̀yin olórí burúkú. Má ṣàǹfààní Múyìwá, errand girl, errand lady. Ṣé o fẹ́ sọ fún ipò kì í gbé powder lọ sí ìlú òyìnbó? Ibo lo ti rí 15 plot of land? Ibo lo ti rí 15 plots of land ní Lẹ́kí? Ibo lo ti rí? Olè oníranù. Jẹ́ kí n rí pé Wùmí kọ́lé orí burúkú káyé yìí máa bàjẹ́. A máa fi yín sọ̀kò ni. Oko la máa fi yín sọ, ẹ̀yin olóṣì. Ṣé kìí ṣe bàbá Liam ló fẹ́ kọ́lé fún? Orí ẹ̀ bàjẹ́, ìwọ olóṣì burúkú yìí. Ẹ̀yin ẹ jẹ́ ká rí pé Wùmí ó ń kọ́ ilé olórí burúkú kan, ẹ̀yin olè burúkú yìí.